wa tòní, iná tó lóko kò jẹ́rùpẹ̀ ilẹ̀, ọ̀rọ̀ tí ń ṣe ni kò ṣolùkù ẹni. Ọ̀rọ̀ tí ń ṣe ni kò ṣolùkù ẹni. Ìyẹn túmọ̀ sí wípé ní ọ̀pọ̀ ìgbà tá a bá ń la nǹkan kọjá, àwọn tó wà láyìíká wa náà lè mọ̀mọ́ larú nǹkan bẹ́ẹ̀ kọjá. Ọ̀tọ̀ọ̀tọ̀ láyé hàn pín, oníkálukú abití ẹ lára. Iná tí wàá ń jó lóko yìí, tí ń jógi, tí ń jó koríko, tí ń jó gbogbo nǹkan káàfi yóhun tá à ń là kọjá. Bó ṣe lè wù kí iná ọ̀hún kó jó tó kó lágbára tó, bó bá jó tán, erùpẹ̀ ilẹ̀ ó sì wà ń bẹ̀ náà ni. Erùpẹ̀ ilẹ̀ náà ni ó rẹ̀yìn ẹ̀. Àwa la ó rẹ̀yìn gbogbo ohun tá a bá ń là kọjá. Mo fẹ́ ká nípinnu ní òwúrọ̀ yìí wípé gbogbo ohunkóhun tá a bá máa là kọjá bó tilẹ̀ wù kó le tó, àwa la borí ẹ̀. Ọ̀rọ̀ tí ń ṣe ni kò ṣolùkù ẹni. Kì í ṣe dandan wípé bínú bá run wá, inú gbọ́dọ̀ máa run ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Rárá o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o, nítorí kálukú àbí tiẹ̀ lára. Oníkálukú wa ló lóhun tá à ń là kọjá. Ẹ̀bẹ̀ la wá ń bẹ Olódùmarè wípé gbogbo ibi tí bàtà ti ń tẹnì kọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, k'Ẹlẹ́dùmarè kó bu òróró òtura sí. Àní rí wàhálà tó kọjá ẹ̀mí wa o. Amoke, ọmọ bàbá Bílí, onílù ní ìlú Òkèhò ni èmi.